Oh yeah, let's go. Ọlọpa ti ja fun justice Mohbad. To ba ya ke na lọpa o sai olori ibu yi. Ọnọṣe ti ko to bi jade. Eh? Ọnọṣe ti ko to bi jade. Oh, ni shetu. O re oku ilo ngbe lo. Ohun la ngbe lo inu CNI. So, e ti ri. Ohun la ngbe lo inu CNI o. Ohun la ngbe lo inu CNI. Sheri inu CNI lo wa. Ohun la ngbe lo. E ti ri. Ohun la ngbe lo inu CNI o. Ohun ri. Ohun ri. Ohun la ngbe lo inu CNI. Ohun ri. Ohun la ngbe lo yen. Ohun la ngbe lo yen o. Ohun la ngbe lo yen. Ohun lo wa inu CNI. See the body of Mohbad. I see his body. Can see Mohbad. See Mohbad. See Mohbad. Mohbad body. Mohbad body. Don't rub it. Ah, you mole don't rub it. Live. Ah, mole don't rub it. Mole don't rub it. See Mohbad. Mole don't rub it. Mole don't rub it. Mole don't rub it. Ah. Mole. Guys. Mother Abby, see Mole.